Elédùmarè ìbàrẹ̀ lẹ́ni o, ọba tí ó mú wa lọ tí ó sì mú wa bọ̀ ní ọjọ́ gbogbo. Orúkọ tèmi ni Ògúnlànà Fátúngàṣe Ṣọládé ìyá àṣà. Ẹ wò ó, ẹ máa bá a ká lọ, Oòduà gbè wá. Yorùbá bọ̀ wọ́n ní tí a bá lọ a máa ń dé ni, nítorí wípé kódékódé báyìí òun là ń tàkòtó tó ṣe bí òwe ẹ̀yin àgbà. Mo rò wípé ẹ gbádùn ètò ìṣẹ̀ǹbáyé ti ọ̀sẹ̀ yìí. Tí ẹ bá gbádùn ẹ̀, ẹ tún pàdé mi ọmọ yín Ṣọládé lọ́sẹ̀ tó ń bọ̀. Ṣùgbọ́n kó tó ìgbà yẹn, ẹ pè mí sórí ẹ̀rọ ìbánisọ̀rọ̀ mi 080 2 6 1 9 7 fún ọdún yín, bóyá ọdún Ògún ni o, Ọ̀ṣun ni, Ṣàngó ni, àbí àjọ̀dún ìlú, ìgbéyàwó nílànà Yorùbá náà wà níbẹ̀. Ẹ pè èmi ọmọ yín ká wá sílùú yín, owó díẹ̀ báyìí òun ló ná yín. Tó ó tún dọ̀sẹ̀ tó ń bọ̀ bí mo ṣe sọ lẹ́ẹ̀kan. Orúkọ tèmi kò yí padà o, Ṣọládé ni mí, ọmọ bíbí inú Fátúngàṣe ayé Ògúnlànà tí gbogbo yín mọ̀ sí ìyá àṣà. Ire o.